Bí ó ṣe kù ọjọ́ díẹ̀ kí ìdílé ti ọba kàn ní Ìjẹ̀bú-Òde kéde orúkọ ọmọ oyè ṣe ń súnmọ́ etílé, ọ̀kan lára àwọn adíje dupò Awujale ti fi ìgboyà hàn sí àwọn àgbààgbà ìdílé ọba FUSENGBUWA láti tẹ̀lé ìlànà òfin fífi oyè jẹ ti ọdún 1957 yíyan ọmọ oyè tó kójú òṣùwọ̀n. Agbẹjọ́rò ó tún jẹ́ alágbàwí Omooba Adebowale Olufeko sọ èyí di mímọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìkéde ìgbìmọ̀ tó ń ṣàkóso yíyan ọmọ oyè pé àwọn ti sún ọjọ́ tí wọ́n máa ṣe àyẹ̀wò fún gbogbo olùdíje sípò Awujale tí ó yẹ kó wáyé ní ọjọ́ Ajé ọjọ́ 15 oṣù Kejìlá ọdún 2025 síwájú di ọjọ́ mìíràn ọjọ́ Rẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀, Omooba Adebowale Olufeko ṣàpèjúwe ọjọ́ náà síwájú gẹ́gẹ́ bí ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Amòfin Olufeko, ẹni tí ó ti parí gbogbo ètò gbígbà àti dídá padà fọ́ọ̀mù sọ́dọ̀ olórí ẹbí FUSENGBUWA, ṣèlérí ìṣọ̀kan, ìdàgbàsókè àti ìgbéǹde àṣà tí òun bá jẹ Awujale. Ó tẹ̀síwájú, ó ní gẹ́gẹ́ bí agbẹjọ́rò àti alágbàwí òun ti pinnu láti mú ìdàgbàsókè bá àwọn ohun amúlùúdùn àti ọrọ̀ ajé Akilẹ̀ Ìjẹ̀bú àti pé òun yóò tún fẹ́ ojúde ọba lójú tí ìgbélárugẹ yóò fi bá àṣà bíi ti àwọn akẹgbẹ́ rẹ̀ lágbàáyé. Ó tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ìdí mìíràn tí òun ṣe fẹ́ dupò Awujale Akilẹ̀ Ìjẹ̀bú ni láti tún fi Akilẹ̀ Ìjẹ̀bú ní ọjọ́ ọ̀la tó dára, ọrọ̀ pípọ̀ àti ìṣọ̀kan. Ó ṣèlérí láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere rẹ̀ bíi ríró àwọn ọ̀dọ́, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ìdílé kọ̀ọ̀kan àti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ lágbára. Lílo àǹfààní àti ìrírí tí òun ti ní láti mú àwọn olùdókòwò ilẹ̀ òkèèrè àti abẹ́lé wá sí Akilẹ̀ Ìjẹ̀bú. Ó sì sọ lójú ètò rẹ̀ kan tí ó pè ní lílo ìgboyà àti ìrírí láti mú ìgbọ̀tún bá Akilẹ̀ Ìjẹ̀bú. Ó ṣèlérí pẹ̀lú láti dáàbò bo àṣà àti ìṣe Akilẹ̀ Ìjẹ̀bú àti láti lo àǹfààní ẹ̀sìn gígùn tí a mọ Ìjẹ̀bú mọ́ láti fi dá ẹgbẹ́ bọ́ọ̀lù àfigigbá tí a pè ní Polo Club sílẹ̀ tí a sì máa pe orúkọ rẹ̀ ní Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ògbàgbàkejì. Omooba Olufeko tún ṣèlérí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn olóyè, àwọn afọbajẹ ìjọba àti àwọn tọ́rọ̀ kàn mìíràn láti lè jẹ́ kí àǹfààní túbọ̀ máa jọba ní gbogbo Ìjẹ̀bú-Òde. Ó pinnu pẹ̀lú láti ṣàkóso Akilẹ̀ Ìjẹ̀bú pẹ̀lú ọgbọ́n, ìbẹ̀rù Ọlọ́run àti ìfìwọ́mọnìyàn ṣe ìrírí pẹ̀lú ìwà ọmọlúàbí, pẹ̀lú àfiyèsí pé òun máa ṣiṣẹ́ takuntakun fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú. Olufeko tún gbé oríyìn fún ọ̀gbẹ́ni ọjà olórógun Sànníkúkú tí í ṣe alága ìgbìmọ̀ Adelé Ọba Awujale àti pẹ̀lú lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún fún iṣẹ́ ìdàgbàsókè tó ń gbèsè ní Akilẹ̀ Ìjẹ̀bú àti ní ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Nínú ìwé náà tí ó kọ sọ́wọ́, ó fi ìdánilójú hàn pé pẹ̀lú ìṣọ̀kan, ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀, ìdàgbàsókè Akilẹ̀ Ìjẹ̀bú yóò túbọ̀ dára sí i.